Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Bàbá, mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ènìyàn tí ó máa yìn ọ́. Kábíyèsí rẹ o Elédùmarè. Ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé òǹgbà tí ń gba láìlára, ọba tí ń gba baálé ilé tọmọtọmọ. Àìkú àṣà ìdìbàjẹ́ àpapòdà, ẹ̀rí ọlọ́lẹ́mí àwọn wòlíì. Ọba tó lọ kánrin kéṣe, ọba tó ní bẹ̀rẹ̀ tó lópin. Ìwọ náà ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo, àárín ohun gbogbo, òpin ohun gbogbo. Ọba tó ti wà káyé tó wà, ìwọ tó sì tún wà nísinsìnyí. Ìwọ kan náà ló tún máa wà nígbà táyé sí òní símọ́ o, tó sì máa bẹ títí ayérayé. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run. Ìwọ ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má bẹ̀rù. Gbòǹgbòdílé Jésè, kìnnìún ẹ̀yà Júdà, ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ létí òkú pupa, ẹ̀rù jẹ̀jọ̀ kọ̀ọ̀kan Fáráò. Ọba tí kì í lé ni kó tó mú ni, ọba jàmá jẹ̀bi ẹni, ọba jàmá gbògìrì ẹsẹ̀, ọba jàmá fi tìbọn ṣe, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ìwọ tó fi ọ̀run nínú àwọn ọ̀run ṣe ìtẹ́, ó fi ayé àti gbogbo alágbára inú rẹ̀, ó fi wọ́n ṣe àpótí ìtìsẹ̀. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run. Ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, má bẹ̀rù. Èmi á máa wí pé ọ̀gbàmùgbàmù ni ọ́, ojú ìwé Elédùmarè ò ṣe gbámú. Kábíyèsí ọba àwọn ọba, ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Mo dúpẹ́. Gbogbo ẹ̀yin ará ilé mo mà kí yín. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ gbọ́ mi ní wákàtí àti ìṣẹ́jú yìí, mo kí yín o. Orí ìrìn lẹ wà ní, inú ọ́fíìsì lẹ wà ní, inú ilé lẹ wà ní, ibi iṣẹ́ yín lẹ wà ní. Mo kí yín lórílẹ̀‐èdè àti èdè pé ẹ kú dédé àkókò wọ̀nyí o. Àjíǹde ara ó máa jẹ́ o. Ojú òní tẹ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run yóò wà pẹ̀lú wa, ọ̀rọ̀ wa yóò sì dayọ̀. Mo kí yín. Etí tí ẹ fi ń gbọ́ mi ò ní dí o, lágbára Ọlọ́run. Ojú tẹ̀sí fi ń wò mí yìí kò ní fọ́ bí ògo ti ń jẹ́ tọlọ́run. Ẹ̀yà ara yín ò ní kọṣẹ́ lójijì. Afẹ́fẹ́ aburú, afẹ́fẹ́ ibi kò ní fẹ́ lù yín, lágbára Ọlọ́run bí ògo ti ń jẹ́ tọlọ́run. Ẹ máa rí bá ti ṣe, ẹ sì máa rọ́nà gbégbà. Àdàfẹ́ nìkọ̀ọ̀kan wá. Èmi náà ni mò ń kí yín o. Èmi ni, wọn ò ní fẹ́ lòmí ìṣe mí láéláé. Èmi náà ni o. Èmi ni bàbá òtítọ́. Èmi náà ni mò ń kí yín pé ẹ kú dédé wòyí. Ọmọ wọn lẹ́kìtì kété, èmi náà ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Àdàfẹ́ nìkọ̀ọ̀kan wá, ojú òní tì wá. Kí n tó máa tẹ̀síwájú nínú ètò tòní, ìyẹn ètò kan ètò bàbá òtítọ́. Èmi bàbá òtítọ́ náà mo sì kí yín. Kí n tó máa tẹ̀síwájú nínú ètò tòní o, ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin ènìyàn, ẹ bá mi subscribe. Kò ná yín ní dátà, kò ná yín lówó. Kẹ́ẹ̀kọ̀ tẹ́ náà ni ibi tán fi ọ̀dà rẹ́ẹ̀dì kọ yẹn subscribe, ẹ tẹ́. Ìdí ni pé gbogbo ìgbà tí n bá tuntun ṣe fídíò míì síta, a lè máa kàn sí yín, ẹ lè máa rọ́wọ́ wa pé a tún ti bóde o. Kábíyèsí rẹ ọba àwọn ọba, mo bẹ̀ yín, ẹ tẹ subscribe. Ẹ tẹ́, ẹ máa tẹ́. Ẹ comment, ẹ like, ẹ share, yóò dà fún yín. Gbogbo ẹ̀yin tó Ọlọ́run yóò fún lórí ọ̀fẹ́ láti gbé ètò tòní, mo fẹ́ kẹ́ bá mi share ètò yìí gangan. Ẹ bá mi share ètò yìí dáadáa o, kó délé dóko. Ẹ share ẹ̀, á dà fún gbogbo wa, ojú òsì ní tẹ̀ nìkọ̀ọ̀kan wa. Kí wá ní àkòrí ọ̀rọ̀ mi tòní o? Àkòrí ọ̀rọ̀ mi tòní tí mo mú wá, òun náà ni Sunday Igboho, ògo Yorùbá. Sunday Igboho, ògo Yorùbá ni. Bí bẹ́ẹ̀ bá ní, ẹ kọ́mẹ́ǹtì kí n gbọ́. Bí bẹ́ẹ̀ bá kọ́, ẹ kọ́mẹ́ǹtì ẹ jẹ́ kí n mọ̀. Ṣùgbọ́n nínú ìwòye tèmi, Sunday Igboho,
ògo Yorùbá ni. ìdí nìyẹn tí mo fi ń bẹ̀ wá pé kẹ́ ẹ dákun ẹ dábọ̀ ẹ bá mi tì lẹ́yìn o, ẹ tì lẹ́yìn, àtìlẹ́yìn yín ló nílò. ògo ìran Yorùbá ni. ẹ bá má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ogun, ẹ jẹ́ ká jọ fojú inú wò ó. ẹ rántí nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe rálì fún Odùduwà nation, ọ̀pọ̀lọpọ̀ ló farí sínú bíi tìgbín tí wọn ò yorí òde nígbà náà. àwọn agbófinró wọ́n kóra wọn bìbà ó dilé Sunday Igboho, wọ́n kó gbogbo nǹkan ìrìnjà wọn dání, wọ́n ta mára ogun wípé àwọn ò ní fàyè sílẹ̀ kí Sunday Igboho jáde nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe rálì fún Odùduwà nation. ṣé Sunday Igboho nìkan lọmọ Yorùbá ni? ṣé òun nìkan ló ń bẹ láyé ni? ó sì jẹ́ pé òun ni wọ́n dojúkọ. ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ohun tó bá fojú inú wò ó, àwọn tó gbégbèsè ohun wọ́n mọ̀ wípé ògo Yorùbá rè. ìkejì, ẹ tún rántí nígbà tó fẹ́ wá síbi ìpàdé kan nílùú Èkó, wọ́n tún dá dúró ní express Ìbàdàn níwájú Guru Maharaj. wọ́n fẹ́ gbé helicopter ti dúró. ẹ bá má ṣe pé Ọlọ́run ti ń bẹ lẹ́yìn rẹ̀ ni. tó bá jẹ́ pé wọ́n rí gbé, wọ́n á gbé sínú helicopter sì gbéra ó di bá ó dọ̀hún. wọ́n á sì sọ pé wọn ò rí mọ́. ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kó rí rẹ̀ ó gbàbọ̀dé. torí Sunday Igboho sì ní gbàbọ̀dé títí láéláé lágbára Ọlọ́run. nítorí ìjà òmìnira tó ń jà yìí kò já nítorí ara rẹ̀. owó ń bẹ, ọlá ń bẹ, ó wà ní ipò rọrùn. ọmọ àtaya rẹ̀ ò sí lórílẹ̀‐èdè yìí. inú rọrùn, inú àlàáfíà tó péye ni wọ́n wà. tó bá jẹ́ àwọn kan ni bámúbámú láyọ̀ ni wọ́n mọ̀ pé ebi pọ̀ mọ́ ẹnìkọ̀ọ̀kan. Sunday Igboho, mo sọ lọ́jọ́ sí nínú fídíò àkọ́kọ́, kò dáko tẹ́nìkan ó fi màlúù jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? ṣùgbọ́n ó ń jà fún àwọn ìran rẹ̀, ó ń jà fún ìran Yorùbá. Sunday Igboho dàbí Nehemiah ni. nígbà tí Nehemiah wà ní ilẹ̀ àjòjì nínú ààfin ọba níbi tó ti ń jọlá tó ti ń gbádùn, ṣùgbọ́n nígbà tó béèrè nípa ìran rẹ̀ tó sọ fún ipò tí àwọn ìran rẹ̀ wà, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún Nehemiah. Nehemiah sọ ara rẹ̀ sínú àwẹ̀. ìgbà tó dọjọ́ kẹta, pẹ̀lú ìfajúro ló fi lọ síwájú ọba. ọba béèrè lọ́wọ́ Nehemiah pé kí ló dé, ojú rẹ̀ ò fàró báyìí rí. Nehemiah ní kò sọ méjì tó mú kọ́ ọkàn mi kó bàjẹ́, tó mú kọ́ ọkàn mi kó gbọgbẹ́ ju ipò tí mo gbọ́ pé àwọn ẹ̀yà mi ń bẹ lọ. ọba ní kí ló fẹ́? ó ní mo fẹ́ kẹ́ ẹ fún mi ní yọ̀ǹda ni, ẹ sì fún mi ní òmìnira kí n padà sọ́dọ̀ àwọn ẹ̀yà mi, gbogbo ohun tó ti bàjẹ́ mbẹ̀ kí n lọ tún ṣe. irú ọkàn tí Nehemiah ní lọ́jọ́ náà lọ́hùn-ún, òun ni Sunday Igboho náà ní lákòókò yìí. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀yà rẹ̀ jẹ́ lógún gan-an, ọ̀rọ̀ ẹ̀yà rẹ̀ ó mú lómi. kò dàbí àwọn kan tọ́wọ́ wọn tẹ́tí tán sọ pé bámúbámú làwọn yó, àwọn ò mọ̀ pé bí pọ́mọ ẹnìkọ̀ọ̀kan. àwọn tòkè ọ̀hún ṣe náà tẹ̀ tún ta àwọn ẹ̀yà wọn, wọ́n tún ti gbogbo orí wọn lábẹ́lẹ̀. ohun tó bá wù yẹn fojú wọn rí, ohun tó bá wù yẹn fi wọ́n dá lára. ṣùgbọ́n ọpẹ́ ni fọlọ́run pé níbi tí a bá ti rí onírọ́ mẹ́wàá, Ọlọ́run a máa ṣe ọ̀nà àbáyọ kan láti fi olódodo ẹyọ kan síbẹ̀. àdúpẹ́ fún olódodo kan yìí tọ́lọ́run fi sínú ìran Yorùbá. ọ̀pọ̀lọpọ̀ náà olódodo ń bẹ, ṣùgbọ́n tí wọn ò lọ́kàkí láti fún un jáde. òun ni Sunday Igboho fi jẹ́ number 1. kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. mo ní ẹjẹ́ fojú inú wò bóyá Sunday Igboho jẹ́ ògo Yorùbá àbí kò jẹ́ ògo Yorùbá. mo ní ìgbà tó fẹ́ lọ ṣe ìpàdé nílùú Èkó, wọ́n lọ dúró dè é
lọ́nà Ìbàdàn expressway níwájú Guru Maharaj ibẹ̀ ni wọ́n ti fẹ́ arrest rẹ̀ láti gbé lọ ṣùgbọ́n pẹ́ẹ́nupẹ́ lọ́n pé ìmọ̀ wọn dasán lọ́jọ́ náà lẹ́nu ọjọ́ mẹ́ta lọ́ọ́lọ́ yìí àtúgbọ́ pé wọ́n tó fi ìwé ránṣẹ́ sí kò gbà á lẹ̀ àwọn èèyàn rẹ̀ tí ń bẹ nílé ò gbà á àwọn agbófinró tí wò wọṣọ ìjọba tó ń wọṣọ ara wọn ni wọ́n tún padà wá wọ́n tún mú lẹ́tà kan náà tún mú wá nígbà kejì ó ṣe jẹ́ Sunday Igboho nìkan ibi tẹ́ ó ti mọ̀ wípé Sunday Igboho ògo Yorùbá nìyẹn ibi tẹ́ ti mọ̀ pé ògo Yorùbá ló jẹ́ nìyẹn torí àwọn tó ń lépa rẹ̀ yìí àwọn tó ń dọdẹ rẹ̀ yìí nínú èròǹgbà wọn gbàgbọ́ pé bí àwọn bá ti lè rí mú táwọn bá ti lè borí rẹ̀ táwọn bá ti lè ṣẹ́gun rẹ̀ ó parí fúnra Yorùbá nù mo sì mọ̀ pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè ogun ayé ò ní borí Sunday Igboho ẹ bá mi ṣàmì ẹ̀ àwọn lépa tí ń lépa rẹ̀ yìí ìmọ̀ wọn Ọlọ́run yóò sọdá sí lórí rẹ̀ ẹ bá mi ṣàmì ẹ̀ gbogbo àwọn tó ń dìde ogun sí tó ń pète pèrò láti fẹ́ bì ṣubú àwọn tìkára wọn ni wọ́n ṣubú lójijì ẹ bá mi ṣàmì ẹ̀ orí Sunday Igboho ní gbàbọ̀dé lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o gbogbo ẹ̀yin ọmọ káàró òjìire ẹ̀yin ìran Oòduà ẹ jọ̀wọ́ mo bẹ̀ yín lórúkọ Olúwa ẹ bá mi ṣúgbà Sunday Igboho dáadáa gbogbo tọ́lọ́run bá fi kẹ́ ẹ̀yin tọ́lọ́run bá fi fún yín ni kẹ́ fi ṣúgbà rẹ̀ ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n nílò àtìlẹ́yìn owó kì í ṣe oníbàárà kò tọrọ jẹ́ o ṣùgbọ́n iṣẹ́ takuntakun tó ń ṣe yìí ó dá mi lójú pé wọ́n nílò àtìlẹ́yìn owó wọ́n nílò àtìlẹ́yìn àdúrà ẹ̀yin ènìyàn ẹ̀yin pàìtọ̀ gbogbo ẹ̀yin àfáà gbogbo ẹ̀yin lèmọ́mù ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé àní ó nílò àdúrà yín ní gbogbo ọ̀nà ó nílò àtìlẹ́yìn yín gan ẹ bá mi ṣúgbà rẹ̀ ẹ bá mi tì lẹ́yìn o ojú ògbúdọ̀ tí ogun ògbúdọ̀ borí rẹ̀ mo bẹ̀ yín lórúkọ Olúwa ni Sunday Igboho ògo fúnlẹ̀ Yorùbá ni àdúrà mi ni pé ògo náà ò ní já lójijì bí ògo ti jẹ́ tọlọ́run ògo yìí ò ní wọ òkun lójijì ògo yìí ò ní wọ mi lójijì ìran Yorùbá jìyà pọ̀ inú eko ẹrú la wà gbogbo nǹkan àmúṣọrọ̀ ṣèbú ilẹ̀ yìí ni wọ́n ti rí ṣùgbọ́n ọmọ ẹlẹ́ran wa ń jẹgun ọmọ aláṣọ wa ń wà kísà àbẹ́ẹ̀rí kan ẹ̀rọjú ayé lóde ẹ wo orílẹ̀-èdè kan tí gbogbo wa ń pariwo yìí o àwọn tòkè ọ̀hún àwọn ló wà ní ipò ṣàǹkàṣàǹkà àwọn ipò tó ṣe gbòógì lórílẹ̀-èdè yìí àwọn ló wà ń bẹ̀ ẹ wá ní ìran Yorùbá ò sí lóko ẹrú ó ti tó àkókò ilé tó lọ ṣe rí àwọn tòkè ọ̀hún tí mò ń wí yìí kò sí èròǹgbà mìíràn tó fi jẹ́ pé Sunday Igboho ni wọ́n ń dojúkọ ni wọ́n ń dọdẹ ni wọ́n ń lé kiri wọ́n ti rí dájúdájú gbangba wípé òun gangan lógo Yorùbá wọ́n gbàgbọ́ pé táwọn bá ti mú kò sọ́nà mọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ lè gbà bẹ́ẹ̀ lè má gbà bẹ́ẹ̀ o ṣùgbọ́n gbogbo tó gbọ́dọ̀ jẹ́ ìlépa wa ni pé a gbọ́dọ̀ ṣúgbà Sunday Igboho nínú àdúrà wa nínú gbogbo akitiyan tá a bá mọ̀ láti ṣe a gbọ́dọ̀ ṣúgbà rẹ̀ àti òun àti Ọláyẹmí Kóìkí pẹ̀lú bàbá wa kí lórúkọ tí wọ́n Awíkóńkó lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ló bá bọ́ ọlọ́rọ̀ ó sì inú mi á máa dùn tí bá ń gbọ́ àwọn èdè ẹwà Yorùbá àwọn ọ̀rọ̀ ẹwà Yorùbá bí n bá gbọ́ lẹ́nu wọn bí ọkùnrin bá gbèdè tó bá ń sọ̀rọ̀ má sì máa wò pé ẹ máa gbọ́ àwọn èdè ẹwà Yorùbá bó ti ń jáde lẹ́nu ọmọ akin Awíkóńkó ikú ò ní pa àrùn ní gbé ẹ̀dì
ogun ayé ò ní borí rẹ. Gbogbo àwọn ọ̀tá rẹ tí wọ́n ń wá ìṣubú rẹ, àwọn ni ó máa ṣubú. Lágbára Ọlọ́run ni kò sógun tó máa borí rẹ láyé. Ọláyẹmí Kóìkí, ìgbà tí mo gbọ́ tó obìnrin kan sọ̀rọ̀ lórí pílátífọ́ọ̀mù wípé kì í ṣe ilẹ̀ Yorùbá náà bí ẹ sí, kì í ṣe orílẹ̀-èdè yìí, wípé òkùnkùn ni, wípé citizen ló jẹ́ nílùú Amẹ́ríkà lọ́hùn-ún, wípé aya àtọmọ rẹ̀ ń bẹ lọ́hùn-ún, ó wá dìídì wá nítorí ìran rẹ̀, ó wá sí ilẹ̀ Yorùbá láti wá jà ìdòmìnira. Ọláyẹmí Kóìkí, pápẹ́ ayé ò ní mú ọ, àtiwọ́ àtọmọdọ́mọ rẹ ibi ayé ò ní ṣẹlẹ̀ sí yín, ogun ayé ò ní borí rẹ, kò ní borí àwọn ọmọ rẹ. Ọláyẹmí Kóìkí o, Awíkonko àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin akọ́nà ọmọ Yorùbá tí mi lè dárúkọ yín tán, bí ẹ ṣe tamọ́ra tí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho yìí, ojú ò mà ní tì yín o. Lágbára Ọlọ́run àṣeyọrí lẹ ó ṣe. Àkàntò ní bá yín náà, wájú lọ̀pọ̀ ẹ̀bìtì rẹ síwájú lọ́wọ́ yóò máa lọ, ojú ò sì ní tì yín láéláé. Àní Sunday Igboho ògùn ọmọ Yorùbá ni. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin olóyè lóyè, ẹ̀yin baálẹ̀ gbogbo, ẹ̀yin bọ̀rọ̀kìnní ọmọ Yorùbá nílùú yìí àti lókè òkun, gbogbo oore ọ̀fẹ́ tọ́lọ́run bá fún yín, ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho, ẹ bá mi kí n lẹ́yìn, ẹ bá mi ṣúgbà rẹ̀ dáadáa. Torí tí ẹ bá kọ̀ láti ṣe eléyìí, tí ìrántí Yorùbá níyìí tí ò bá ṣẹ lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórí nílẹ̀ Yorùbá ẹ máa padà kábàámọ̀. Ṣùgbọ́n bí ògo ti jẹ́ tọlọ́run, àtẹ̀yìn àtẹ̀mí, àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀ wa. Àlá tí ìran Yorùbá ńlá lákòókò yìí, àlá náà yóò wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Ìran tí ìran Yorùbá ń rí lákòókò yìí, ìran náà yóò wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀, ojú rẹ̀ yóò fi rí, etí rẹ̀ yóò fi gbọ́, ṣùgbọ́n ètè rẹ̀ kò ní kàn án. Ẹni tó bá ní àlá àti ìran yìí ò ní ṣẹ, àní yóò fojú rí, yóò fetí gbọ́, ṣùgbọ́n ire rẹ̀ kò ní jẹ́ tiẹ̀. Ìwé mímọ́ wípé ẹ máa wá àlàáfíà Jerúsálẹ́mù, gbogbo àwọn tó bá fẹ́ ni ó ṣe rere. Gbogbo ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin Yorùbá o, lórílẹ̀-èdè àti èdè ayé, àkókò yìí ẹ tamọ́ra láti wá àlàáfíà ilẹ̀ Yorùbá o, nítorí pé ilẹ̀ Yorùbá òun ni Jerúsálẹ́mù èmi àtìrẹ lákòókò yìí. Àwọn tó bá sì wá àlàáfíà rẹ̀, ó dá mi lójú pé a ó jọ ṣe rere papọ̀ ni. Kábíyèsí rẹ ọba àwọn ọba. Àmọ̀ràn kejì tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin akọni tẹ́ ti dìde tẹ́ ń béèrè fún Odùduwà nation, látòrí Sunday Igboho, Ọláyẹmí Kóìkí, Awíkonko lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ ó ṣe, àti ẹ̀yin bàbá tí ẹ̀ ń fi ọgbọ́n ìwé àti ìmọ̀ ìwé tán, àti ẹ̀yin akọ́ni ọmọ Yorùbá tí mi ò lè dárúkọ yín tán. Ẹ jọ̀wọ́, mo ní àmọ̀ràn kan fún gbogbo yín o. Àmọ̀ràn kan òun náà ni pé ẹ gbọ́dọ̀ pinnu tán, ẹ gbọ́dọ̀ ní ìpinnu tán, kẹ́ ẹ pinnu tán nínú ọkàn yín. Nígbà náà làlá yìí lè wá sí ìmúṣẹ. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ní ìforítì àti ìfaradà. Ìdí tẹ́ gbọ́dọ̀ fi pinnu tán, tẹ́ gbọ́dọ̀ fi ní ìforítì àti ìfaradà, òun ni pé pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, ọ̀pọ̀lọpọ̀ dojúkọ lẹ́ bá pàdé o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ ìyá yín pàápàá tẹ́lẹ̀ ń jà fún yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn yóò máa ṣàtà yín, wọ́n máa yẹ̀yẹ́ yín tó bẹ́ẹ̀ gẹ́ pé wọn ò ní sọ̀rọ̀ yín ní dídára. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ pinnu tán, kẹ́ tún ní ìforítì àti ìfaradà, ọ̀rọ̀ rú àwọn èèyàn bẹ́ẹ̀
ó ṣe é ṣe kó máa fẹ́ bomi tútù sí yín lọ́kàn o ṣùgbọ́n mo mọ̀ wípé òye yé yín nítorí pé ibi tá a bá ti rí èpò a lè ṣe ká má rí àlìkámọ̀ bẹ́ẹ̀ ibi tá a bá ti rí àlìkámọ̀ náà a ó rí èpò ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àwọn tó bá ṣùgbọ́n ayé tó tì yín lẹ́yìn àlìkámọ̀ ni wọ́n o ṣùgbọ́n àwọn tó bá ṣẹ̀tàn tó bá ṣe yẹ̀yẹ́ yín tó ń kẹ́gàn yín èpò ni wọ́n ẹ má jẹ́ kó dùn yín rárá ẹ má gbàgbé ibi tí a bá ti rí ọmọ ọkọ a lè ṣe é ká má rí ọmọ àlè mẹ́ ohun tẹ́ gbé dání tẹ́ ń jà fún lọ́wọ́lọ́wọ́ yìí àwọn tó jẹ́ ìyá yín gangan tó bá ti ń tì yín lẹ́yìn ní gbogbo ọ̀nà ẹ mọ̀ pé ọmọ ọkọ ni wọ́n àwọn tó jẹ́ ìyá yín tó bá ti ń ṣáta yín tó ń kẹ́gàn yín ẹ mọ̀ pé ọmọ àlè ni wọ́n ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ nu ẹ sì mọ̀ pé ẹni bá jẹ bẹ́ẹ̀ ló bá jojú ó tì àgbàlagbà tó bá dẹ̀ ti fẹ́ràn dòdò ní ó dájú pé kò ní lè so òdòdó ṣùgbọ́n ju gbogbo ẹ̀ wọ́n bú yín ni wọ́n yìn yín ni ẹ̀bẹ̀ mi ni pé ẹ sáà tẹ̀síwájú torí pé ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ ẹni tó bá forí tì dópin òun lágbàlá bí ẹ bá kó rẹ̀wẹ̀sì nílàjì ọ̀nà tẹ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ lọ́mọ́ àwọn tó ti ń yẹ̀yẹ́ yín lábẹ́lẹ̀ yìí wọ́n á padà kọrin aleluya ní o ṣùgbọ́n ọlọ́run ò ní jẹ́ orí bẹ́ẹ̀ ọlọ́run ò sì ní fún ọ ṣe láé bí ògo ti jẹ́ tọ́lọ́run ṣùgbọ́n tẹ́ bá ní ìpinnu tó lágbára tẹ́ dẹ̀ ní ìforítà àti ìfaradà ìgbà tí ẹ bá ti dé òpin eréje náà tí wọ́n sì gbé ife ẹ̀yẹ ògo náà tán gbélé yín lọ́wọ́ àwọn ọ̀tá tó kẹ́gàn yín yìí wọ́n padà bá yín kọrin aleluya ni o wọ́n padà bá yín yan ọlọ́run lógo àwọn tìkára wọn yóò wá kíkà àbámọ̀ sẹ́nu pé ìbámọ̀ ǹbá ti pẹ̀lú wọn nígbà náà ìyẹn ni pé tẹ́ bá ní ìpinnu tó lágbára tẹ́ sì ní ìforítà àti ìfaradà ẹ wo Mandela ìpinnu tó ní agbára lónìí ó pẹ́ wọ́n gbé jùlẹ̀ ẹ wo iye ọdún tó fi wà lẹ́wọ̀n kó tó di bẹ́ẹ̀ pé wọ́n wá túlẹ̀ wọ́n wá gba òmìnira ṣùgbọ́n bó ti dojúkọ tó ní kò kúrò nínú ìpinnu rẹ̀ o ìyẹn ló jẹ́ kó padà gbadé ògo náà àbẹ́ ẹ̀gbọ́ ẹ wo Dáfídì nígbà tí bàbá rẹ̀ rán níṣẹ́ pé kó lọ wo àwọn ẹ̀gbọ́n rẹ̀ wá lójú ogun ìpinnu Dáfídì òun ló fi ṣẹ́gun Gòláyátì pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run ọba Sọ́ọ̀lù ó lo gbogbo ọ̀nà láti yí ní ọkàn padà pé kó má lọ kò dáhùn àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun wọ́n fẹ́ yí ní ọkàn padà nípa àmọ̀ràn wọn kò dá wọn lóhùn àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n fẹ́ yí ní ọkàn padà wọ́n nítorí ìgbéraga ló ṣe wá sójú ogun ó ní kò á nídìí bí ṣùgbọ́n pẹ̀lú ìpinnu tó ní ó kọjú ogun ó kọjú ìjà sí Gòláyátì pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tó gbàgbọ́ tó gbẹ́kẹ̀lé Gòláyátì ṣubú níwájú rẹ̀ Sunday Igboho Ọláyẹmí Kóìkí Awíkóńkó àtẹ̀yìn bàbá mi gbogbo tẹ́ ń fi ọ̀rọ̀ ìwé àti ọ̀rọ̀ òfin tọ́ ẹ̀ ní ṣubú lójú ìjà àwọn ọ̀tá tí ń bínú yín ni wọ́n ṣubú níwájú yín bẹ́ẹ̀ ló sì máa rí pẹ̀lú àṣẹ Elédùmarè kábíyèsí rẹ̀ ọba àwọn ọba àbẹ́gbọ́ àmọ̀ràn mi ìkejì ó kọjá lọ sọ́dọ̀ ẹ̀yin ọmọ akin gbogbo ẹ̀yin ọmọ ọkọ gbogbo tí kì í ṣọmọ àlè ní ilẹ̀ Yorùbá ẹ̀yin tẹ́ sọ wípé àwọn rédíò station àwọn tẹlifíṣàn station tó bá campaign fún àwọn olóṣèlú ẹni ẹ lọ dáná sunlé iṣẹ́ wọn mo bẹ̀ yín lórúkọ Olúwa ẹ má ṣe bẹ́ẹ̀ tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ ẹ fẹ́ fún àwọn ìjọba alágbára nù o kán lè máa fọwọ́ òfin mú yín ṣe rí i pé ẹ ń béèrè fún Odùduwà nation èyí ń ṣẹ̀ṣẹ̀ gbogbo orílẹ̀-èdè àti èdè ló fi àyè gbà á
gbogbo òfin orílẹ̀-èdè àti èdè ló fi àyè rẹ̀ sílẹ̀ wípé àwọn ẹ̀yà wọ́n ní oore ọ̀fẹ́ láti béèrè fún nígbà tán bá ti kó ojú òṣùwọ̀n. Yorùbá dẹ̀ ti kó ojú òṣùwọ̀n ní gbogbo ọ̀nà. A lè tẹ ìwé pélébé ká máa fún àwọn èèyàn láti jẹ́ káwọn èèyàn mọ ohun tí èròǹgbà Odùduwà Nation ohun tó Odùduwà Nation dúró fún. A lè ṣe pósítà ká máa lẹ̀ káàkiri. A lè wọ́de wọ́ọ́rọ́wọ́ láti campaign Odùduwà Nation. Kò sẹ́ni tó lè múni sí. Kò tako òfin orílẹ̀-èdè àti èdè ayé ní gbogbo àgbáyé, kò tako òfin orílẹ̀-èdè. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe ìwọ́de nípa Odùduwà Nation, ẹ má jẹ́ kó mú gúngò dání o. Ẹ má fara yọ̀ọ̀tì kí àwọn ìjọba má bàa lágbára, ká má bàa ní oore ọ̀fẹ́ láti fẹ́ gbégi dáàbò ọ̀nà fún yín. Ẹ má dògúnlẹ̀, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ìjà ó ṣẹlẹ̀ rárá. Ẹ̀yin ọmọ akitẹ́ ní ìtara fún Odùduwà Nation tẹ́ sọ pé iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tó bá campaign fún olóṣèlú pé ẹ dáná sun wọn. Mo mọ̀ pé ìtara tẹ́ ní fún Odùduwà Nation òun ló jẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ìtara tẹ́ ní pé kí Yorùbá lè kó olóko ẹrú ló jẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, mo fi alálẹ̀ Yorùbá bẹ̀ yín, mo forí àwọn lọ́balọ́ba ládéládé tó ti jẹ sẹ́yìn àtàwọn tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́, mo fi ẹlẹ́dàá àtórí wọn mo fi bẹ̀ yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ kí àwọn ìjọba má bàa lẹ́nu láti lè máa fọwọ́ òfin mú yín, kí wọ́n má bàa ní oore ọ̀fẹ́ láti gbégi dáàbò èròǹgbà yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ tó bá polongo fún àwọn olóṣèlú ẹ fi wọ́n lẹ̀. Ẹ má dáná sun rédíò kankan, ẹ má dáná sun tẹlifíṣàn station kankan. Ẹ kò jẹ́ ká máa campaign Odùduwà Nation pẹ̀lú ọ̀nà àlàáfíà. Ẹ jẹ́ ká máa fi òye ohun tó Odùduwà Nation jẹ́, ẹ jẹ́ ká máa fi yí àwọn ènìyàn. Ìdí tá a fẹ́ fi kúrò nínú oko ẹrú, ìdí tá a fẹ́ fi dá dúró ló bá tán. Nípa àtìlẹ́yìn Ọlọ́run làlá wa nìran wa ló bá di múmúṣẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Àdàfẹ́ nìkan kan wà. Ẹ̀yin akọni ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ tẹ́ sọ pé àwọn pàìtọ̀ tí ò bá sọ̀rọ̀ sókè tẹ̀lé lọ du bọ́ǹbù sí ṣọ́ọ̀ṣì wọn, ẹ dáná sílé ìjọsìn wọn. Mo bẹ̀ yín ní orúkọ Olúwa, mo forí ládéládé bẹ̀ yín, mo forí àwọn lálẹ́ ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Torí àwọn pásítọ̀ jàǹkànjàǹkàn wọ̀nyí a nílò wọn. Ṣùgbọ́n kinní kan ni pé wọ́n lè yára sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀. Kí nìdí? Kò sí ẹ̀yà kan nílẹ̀ Nàìjíríà yìí tí ilé ìjọsìn wọn ò sí ń bẹ́ẹ̀. Tọ́ bá wọ́n pariwo Odùduwà Nation nìkan ní àkókò yìí, àwọn ilé ìjọsìn wọn tó wà lọ́dọ̀ àwọn ẹ̀yà tá a wí yìí inú ewu ni wọ́n wà. Ìdí nìyẹn àwọn bàbá yìí mo gbàgbọ́ pé tiyín ni wọ́n ṣe. Mo gbàgbọ́ pé ní abẹ́lẹ̀ wọ́n fi àdúrà rẹ̀ yẹn lọ́wọ́ pé kó ṣeé ṣe. Ṣùgbọ́n kò rọrùn fún wọn láti sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀. Mo mọ̀ pé wọ́n sì padà sọ̀rọ̀. Ṣùgbọ́n ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Mo bẹ̀ yín ẹ má dáná sunlé ìjọsìn kankan o. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ ẹ tuntun sọ àwọn yẹn di ọ̀tá Odùduwà Nation nìyẹn. Bí ẹ bá ti ṣe bẹ́ẹ̀ ẹ fẹ́ kí àwọn ìjọba kan lóore ọ̀fẹ́ láti gbégi dábò èròǹgbà Odùduwà Nation nìyẹn. Mo bẹ̀ yín ẹ má ṣe bẹ́ẹ̀. Àní ẹ kò jẹ́ ká máa campaign, ẹ jẹ́ ká máa fi òye Odùduwà Nation fi yí àwọn ènìyàn ní gbogbo agbègbè wa, ní gbogbo ìgbèríko wa. Tí àwọn èèyàn bá péjọpọ̀ ẹ já dá ọ̀rọ̀ Odùduwà Nation sílẹ̀ ká fi òye rẹ̀ yé wọn ló bá tán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run làlá wa nìran wa ló bá di múmúṣẹ. Àbẹ́gbọ́ gbogbo ẹ̀yin akọni ọmọ Yorùbá tẹ́ ń béèrè fún Odùduwà Nation, mo fẹ́ ká gbé ìgbésẹ̀ kan o. Gbogbo oore ọ̀fẹ́ tọ́lọ́run bá fún yín, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ tẹ́lẹ̀ tọ̀ lákòókò yìí, ẹ gbọ́dọ̀ wá bí gbogbo ẹnu ọmọ Odùduwà yóò ṣe kò. Ẹ gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà bí gbogbo ẹnu ọmọ Odùduwà yóò ṣe jẹ́ ọ̀kan ṣoṣo. Ìdí ni pé nígbà tí orílẹ̀-èdè bá ń béèrè fún nǹkan báyìí, a nílò ìṣọ̀kan nígbà náà.
tẹ́ bá wọnú ìwé mímọ́ nígbà tí àwọn ènìyàn kan tó fẹ́ kọ́lé láti ilẹ̀ orí ìyẹ̀pẹ̀ alààyè yìí wọ́n fẹ́ kọ́ títí tí ó fi dé òkè ọ̀run. Ọlọ́run wá nígbà náà, Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀kan ni àwọn ènìyàn wọ̀nyí, ẹ̀yà kan ni wọ́n, èdè kan ni wọ́n tún ní ìṣọ̀kan. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé mọ́ pé nítorí náà kò sóhun tó lè dí wọn lọ́wọ́ láti má ṣe ohun tí wọ́n ní èròǹgbà. Ìṣọ̀kan, èdè kan, èròǹgbà kan a máa jẹ́ kí ẹ̀yà kó tètè ṣàṣeyọrí ohun tó bá ń fẹ́. Lákòókò yìí, gbogbo ọ̀nà tá a bá mọ̀ ní kátàn, bí òun wá, ìmọ̀ wá, èròǹgbà wá, bí ó ṣe ṣọ̀kan. Ẹ má ṣì mí gbọ́, kò ṣeé ṣe kí gbogbo asùn síbi kankan dorí kọ bìkan náà. Ìgbà tí Nàìjíríà náà yóò gba òmìnira, kì í ṣẹnu gbogbo wọn ló kó o. Ṣùgbọ́n wá dùn mí pé àwọn tó tẹ̀ sọ pé àwọn ò tí ì ṣe tá àti lọ nígbà náà, àwọn náà ló wá ra gaga bo ogún náà báyìí. Àwọn ló ra gaga pé àwọn làwọn lógún o. Àbẹ́ẹ̀rẹ̀ ojú ayé. Kì í ṣe gbogbo wọn náà, kì í ṣe gbogbo wa náà lẹ́nu wa lè kò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, bí ẹnu ọ̀pọ̀lọpọ̀ wa bá ti kò, ó ti parí. Ṣọ̀rọ̀ mi ti wáyé wa báyìí. Kì í ṣẹnu gbogbo wa ló lè kò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ṣé mọ̀ pé níbi tí ènìyàn mẹ́wàá bá wà tó bá fẹ́ dìbò, tí ènìyàn méje bá ti fẹnu ṣọ̀kan, àwọn mẹ́ta tó kù bí wọ́n tẹ̀ fọwọ́ sí bí wọ́n fọwọ́ sí àgúnláàgùn tẹ̀tẹ̀. Ṣé ti rí pé ìtumọ̀ tí mo sọ ó ti yé wa? Ṣé rí gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n ti sọ̀rọ̀ sókè nípa Odùduwà nation? Gbogbo àwọn lọ́balọ́ba tí ò ti sọ̀rọ̀ sókè, gbogbo wọn pápátá ni ó sì padà sọ̀rọ̀ sókè. Kò rọrùn fún àwọn lọ́balọ́ba láti yára sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀. Kò rọrùn. Ṣùgbọ́n ó dá mi lójú pé gbogbo wọn pátá ni wọ́n ó sì tún padà sọ̀rọ̀ sókè. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọba aládé lọ́nà kan tàbí òmíràn. Wọ́n ti ń sọ̀rọ̀ sókè. Èmi fi òwe sọ̀rọ̀. Wọ́n sì ti pa òwe òun, wọ́n sọ̀rọ̀ sókè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ̀mí yín ó gùn. Ẹṣin ọba yóò jókòó pẹ́. Adé á pẹ́ lórí, ìlẹ̀kẹ̀ ó pẹ́ lọ́rùn o. Ẹ ṣeun gan. Kábíyèsí rẹ ọba àwọn ọba. Àmọ̀ràn mi tó kù, ṣe rí ẹ̀yin tí ẹni ẹ̀ da ìbò rú ní 2023, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin tí ẹ ti yan Odùduwà láàyò, ohun tí a nílò ni pé ẹ ṣàjà máa kàmpé fún gbogbo ènìyàn. Ẹ rí i pé nígbà tó bá tó àsìkò dìbò ń, ọ̀pọ̀lọpọ̀ ò ní jáde lọ dìbò. Ṣùgbọ́n ẹ má gbàgbé mo sọ pé ibi tá a bá ti rọ́mọ kan a máa rọ́mọ àlè. Tá a bá sì rọ́mọ àlè tó bá náà fẹ́ lọ dìbò, ẹjọ́ ló ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ má lọ dàbí ìbò rú. Ẹ má lọ fọ́ kíní ìbò tí wọ́n gbé kalẹ̀. Àwọn tó bá fẹ́ lọ dìbò ẹjọ́ lọ dìbò. Ṣùgbọ́n ó dá mi lójú pé àtàwọn tó bá kò tí ì dìbò, àtàwọn tó sọ pé wọ́n fẹ́ lọ dìbò fún wọn, gbogbo wọn náà ṣe padà bọ̀ wá dára yín. Nítorí pé iná ilé lọmọ ẹranko máa yágbẹ̀yìn. Ẹ má jà kánjú rárá. Tó bá tó àsìkò dìbò wọn, tó bá ń kà pé ẹ má yọ wọn lẹ́nu. Tó bá tó àsìkò dìbò, tó bá fẹ́ dìbò, ẹ má lọ bẹ̀ láti dá ìbò rú. Nítorí pé tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ kí ìjọba Nàìjíríà ní agbára láti gbégi dábù èròǹgbà yín níhun. Àwọn tó bá fẹ́ lọ dìbò, ẹ jẹ́ lọ dì í. Àwọn tó bá fẹ́ kàmpé, ẹ jẹ́ kàmpé. Ṣùgbọ́n ẹ̀yin ẹ jẹ́ kí kàmpé tí yín nípa Odùduwà nation, ẹ jẹ́ kó ti rinlẹ̀ dáadáa. Kò sẹ́ni tó lè dì yín lọ́wọ́, torí pé lórílẹ̀-èdè àti èdè kò sí òfin kan tó tako ohun tí ẹ ń béèrè fún. Tí kàmpé yín bá ti rinlẹ̀, tí ẹ ti fi òye yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, kò sẹ́ni tó jáde. Mo bẹ̀ yín, ẹ má gbé ìgbésẹ̀ tó máa dogun dọdẹ. Ẹ má gbé ìgbésẹ̀ tó máa mú gúnbẹ gúgò dání. Ẹ má gbé ìgbésẹ̀ tó máa mú ìtàjẹ̀sílẹ̀ dání. Mo gbàgbọ́ pé nípa àtìlẹ́yìn Ọlọ́run alààyè ọ̀gá ògo, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Odùduwà nation, Yorùbá nation yóò di ohun gbígbà, yóò di ohun tí a ṣífù ẹ̀ láìsí ogun àti ìtàjẹ̀sílẹ̀. Mo dúpẹ́.
lọ́wọ́ bàbá wa Gani Adams. Inú mi dùn láti pé kí Yorùbá kó ní irú ààrẹ irú eléyìí. Ayọ̀ ńlá ni, ògo ńlá ló jẹ́ fúnra Yorùbá. Bàbá yìí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bàbá yìí ní òye pọ̀. Bàbá mo kí yín o, ẹ kú ọmọ ṣe, a dà fún yín, ẹ ò ní ṣìṣe láláyè. Ògo ńlá kan lẹ jẹ́ fúnra Yorùbá. Bàbá yìí sọ̀rọ̀ sókè, ó sọ̀rọ̀ jáde. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo àwọn àgbààgbà Yorùbá àwọn tẹ̀ kọ́kọ́ wò pé ká fi egun òtòlò ká fi tó ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ká ṣe restructuring, pé bóyá tó bá gbégbá restructuring pé bóyá yóò mú un tó dáadáa ní. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà Yorùbá táwọn ṣe ìpàdé papọ̀, àwọn wá rí i pé orin kan ṣoṣo tí gbogbo ọmọ Yorùbá ń kọ òun náà ni pé Odùduwà nation. Nítorí náà bàbá yìí wá rí i pé ibi tí gbogbo ìran Yorùbá bá gbà làwọn náà máa gbà o. Àwọn ò ní gbàbọ̀dè fúnra Yorùbá láéláé. Nígbà tí mo gbọ́rọ̀ bàbá yìí, inú mi dùn, ayọ̀ mi kún wípé Ọlọ́run fi ààrẹ tó ní làákàyè ó fi jogún fún wa nílẹ̀ Yorùbá o. Bàbá yìí gbọ́n nínú, ó gbọ́n lẹ́yìn, ó gbọ́n lóde. Ọlọ́run fún ní làákàyè tó pọ̀. Ọpọlọ yóò ní dábà o, kò ní dọ́bà. Bàbá, làákàyè yóò ní pin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín o. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Bí n bá ń gbọ́rọ̀ ẹnu yín nígbà míì, inú mi á ti máa dádùn. Àwọn ọ̀rọ̀ olóye, àwọn ọ̀rọ̀ làákàyè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi yín fún wa láti ní ilẹ̀ Yorùbá. Mo sì dúpẹ́ fún ìgbáradì yín, ìfọwọ́sowọ́pọ̀ yín, àtìlẹ́yìn yín láti pé kí Odùduwà nation kó lè di ṣíṣe. Mo dúpẹ́ bàbá o, ẹ ṣé, ojú òní tì yín, àtìrandíran yín kò ní bàjẹ́ fún yín o. Yóò máa dáa fún ẹ̀yin àtọmọdọ́mọ yín lágbára Ọlọ́run. Nínú ìran Yorùbá àní gbàgbé yín láéláé, a máa rántí yín sí rere ni. Ọlọ́run yóò sì fún yín lẹ́mìí gígùn àti àlàáfíà. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá tẹ́ ti jẹ ààrẹ rí, gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ti ṣe gómìnà rí, àtẹ̀yin tó ń jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ti dipò òṣèlú kan mú rí, tàbí ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ pe àrònú yín àtẹ̀dọ̀fónú yín, ẹ fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú nǹkan tí kòwé wa ń ké lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ fọwọ́ sowọ́pọ̀ o. Mo bẹ̀ yín, àkókò yìí Yorùbá gbọ́dọ̀ gbadé ògo náà. A gbọ́dọ̀ dé kórè jẹ náà. Gbogbo ọ̀nà láti lè gbadé ògo yìí ní kẹgbà. Ẹ fọwọ́ sowọ́pọ̀, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Àlá àti ìrántí Yorùbá ní lọ́wọ́lọ́wọ́ báyìí lágbára Ọlọ́run yóò di mímú ṣẹ o. Mo dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi o. Ẹ má gbàgbé láti subscribe. Kò ná yín ní dátà, kò ná yín lówó. Ẹ kò tẹ subscribe ló bá parí, yóò dà fún yín, ojú kò ní tì yín. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ẹ share ẹ̀ kó délé kó dóko. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àjíǹde ara ó máa jẹ́, a máa rí rí bára wa ṣe o. Láyọ̀ látúpàdé, ẹ ṣé.